ala wa sala ya sayyidil abibi, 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 ala wa sala, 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 ala wa sala ya sayyidil abibi, ala wa sala, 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 ala wa sala ya sayyidil abibi, ala wa sala, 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 ala wa sala ya sayyidil abibi, ala wa sala. الرحمن الرحيم والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون وما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العظيم حسنا محمد صلى الله عليه وسلم Amiya Adun wa pe orisirisi Ese dolorun koko pepe fun awon eyan pe won ma sin o to kan sure pe iwe sesi o na lebo Ese na ni abo sisin Olorun do pa wa nabi dide pepe eleye sesi Olorun wa mu esin wa fun won pe esin ni o Ọwọ́ pa ẹ̀sìn ń láṣẹ fún gbogbo wa pé iná dínà ẹ̀dá láyé àlùsà. Pé dájúdájú ti ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ àwa Ọlọ́run Islam. Káwá gbọ́ àgbọ́yé rẹ̀, àwa tá ń ké Kùránì, tá ń fi Àlùkùránì kírun. Níbi tí Àlùkùránì nínú ológun àti ẹ̀ tó bá ti ní iná nǹkan tí ń sọ ni pé dájúdájú tí ò sí èméjì ń bẹ̀. Kì í ṣe pé alternative wà fún iná ọ̀dà Ọlọ́run lójú ọwọ́ fẹ́ sọ̀rọ̀. Ọwọ́ ni dínà ìdọ̀là ẹ̀sìn tí ń bẹ lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run o Al-Islam. Àwa àfáà tá a bá wá fẹ́ ṣe mistake, àwa àwọn ọ̀dọ̀ pàwọn ẹlẹ́sìn ó di kejì. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ní iná dínà ìdá láyé al-islam. Ẹ̀sìn wo tó ló dìde jùlọ? Lẹ́yìn islam kí ló kù? Àìlẹ́sìn. Iná dínà ìdá láyé ní islam wà máa ń yọbú tẹ́jú ìjẹ́ra ní islam dínà fàlàyé kí bọ́lá mi ni mo. فهو في الآخرة من الخاسرين
àwọn tí ọlọ́run ní hóòpù pé wọ́n padà di mùsùlùmí àwọn màjúsí àwọn zábíà tí wọ́n padà rí pé wọ́n padà di mùsùlùmí man amana billah ẹ̀rí bọ́kọ̀ tọ́kọ́ gbogbo wọn man amana billah imani wa tá ti gbà pọ́lọ́run bẹ̀ tá ti lè sọ pé kọ̀sọ́lọ́run míì lẹ́yìn ọlọ́run wàyọ́ mi láàhẹ̀ tí wọ́n ní gbàgbé dáhùn bá kú àwọn tó dìde wà mùsùlùmí àtàwọn mùsùlùmí láàhẹ̀ bọ́ àléyìn wà yọ́n yà sọ̀rọ̀ lẹ́yìn ọdún wa ní ìnàlù mọ́mìnì ẹ̀rọ àwọn mọ́mìnì láhàáfà àléhùn aláwọ̀ yà sọ̀nù lẹ́yìn ọdún wa ní ìnàlù mọ́sìnì ẹ̀rọ àwọn mọ́sìnì láhàáfà àléhùn aláwọ̀ yà sọ̀nù lẹ́yìn ọdún wa ní ìnà àwọn ìyá àlọ́ láhàáfà àléhùn aláwọ̀ yà sọ̀nù. wọ́n láàyè pàlà mímì à nígbà ẹ̀sìn mí tẹ́ bá pè lẹ́sìn lọ́wọ́ ọkọ̀ ẹ ọmọ mi ẹlẹ́sìn kristi ló gbé wa rárá ọmọ mi aláìlẹ́sìn ló gbé wa kó bẹ́ẹ̀ kò sí ní jẹ́ ẹ̀sìn kristi ẹ̀sìn nasọ́ra ló wà bá nǹkan bá dé dìde nínú tí a máa ń gbéra wọn ní comparative religion tí a bá dìde tí a bá láwọn ọbẹ̀ bible compare islam púpù méjì ní bẹ fún wa pé iná àga ń rí bí wọn sọ pé ọmọ àlèlè yàn àmọ yàrá rẹ rè ṣé ti lé wà hàn nílé bàbá ọmọ àlèlè yàn àmọ yàrá ti ẹ ta fún ọnì ṣe ilé òun náà lọ da evidence a ní pọ̀ sẹ́sìn ẹjọ́ ló bí bẹ́ẹ̀ ní ìwé ọlọ́run ṣe ti ṣé ti lé wà hàn ọlọ́run lòun ní gbàǹtẹ́ bá ṣe lọ́wọ́ ọyún tí ìbá ti ṣe islam láàbí ní bíbélì ọ̀rọ̀ ọlọ́run bíbélì sọ̀rọ̀ ọlọ́run tàwórétà àti ìjìlá lọ̀rọ̀ ọlọ́run nínú báíbù one page ni ìjìlá wà bẹ́ẹ̀ one page ni òtún kú tán nínú old testament ìbẹ̀rẹ̀ ló wà bíbélì tí ọba ti ní old testament bí ti ẹ ṣe ọ̀rọ̀ ọlọ́run tọ́ba wa ní old testament page kan ṣoṣo kéde two page o iná ni ọ̀rọ̀ ọlọ́run wà bẹ̀ nínú exodus ibẹ̀ lọ̀rọ̀ ọlọ́run wà a wá lè máa bá wọn compare àkọ́kọ́ nù ẹnìkan wá lè sọ pé mo fẹ́ máa fi bíbélì proof quran pé quran jẹ́ kírísítẹ́nì ọ̀dà abẹ́nu quran pé muslim ọ̀dà abẹ́nu bíbélì pé muslim lọ́dà kò ṣe compare tó bá àwọn bá ṣe bíbélì ni wọ́n ṣe é ni ọlọ́run sọ àlùkòrán nìkalẹ̀ jésù ti lọ tọ́jú bíbélì ló tó dé wọ́n ṣe bíbélì nù bíbélì pẹ̀lú àdìsí kan àdìsí tó ní wéètì jùlọ tó àdìsí ní muslim ó ní tàbí bíbélì ò ní gbogbo ọ̀dẹ́ nìkan bá ti gbé wá jésù náà lọ sọ ojú rẹ̀ sì kọ́ ni wọ́n ti kọ́ bó ni wọ́n ti alẹ́ sọ pé jésù lọ sọ àtẹ̀yìntì jésù lọ àtẹ̀yí tí matthew sọ àtẹ̀yí tí ezekiah sọ gbogbo ẹ̀ náà ẹsẹ̀ bíbélì ni tá a bá wo inú àwọn bíbélì ẹ̀dẹ̀gbẹ̀ eléyìí di o fagun wa àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé mùsùlùmí ni wá ọpẹ́ ìtọ́nù alhamdulilayi rabbi alamin àìwá ni ó ṣe mùsùlùmí lásán ìyẹn lè jẹ́ mùsùlùmí tó bá dásìkò àwọn ọgbọ́n máa gbà wẹ̀ ìyẹn lè jẹ́ mùsùlùmí tọ́ba dásìkò àtìkọ́ lọ obìnrin sẹ́nu ìyẹn lè jẹ́ mùsùlùmí tọ́ba dásìkò léyà ọ̀pẹ́ra
I say Muslim, Muslim, don't make up so long to Neva, Alhamdulillah. Alhamdulillah, Rabbil Alameen. Opa, how I love you, I see. Iti abi se wa se fun ara lo ni on ni ta la won apa nda ba ara se wa se lo ni nu ta ni awon apa lana aso ori se apa tin be abi be ko ko so abi ba para na gugu won wa apa apa la koko on na ni apa ati ullaha ah apa يبادئون الله الذين آمنوا وما يدعون إلا أنفسهم وما يشعرون أبا لا فقط بن أبا يبادئون الله والذين آمنوا أبا لا تجني أبا أتامرون الناس بالبر وتنسون أنفسكم أنتم تتلون الكتاب أفلا تأكلون أبا كيف تنوان بنين بقوة ناني أبا أولئك أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون أبا دعنا تفكون لنا أبا أتيو الله وأتيو رسول وأطيعوا الله وأطيعوا الرسول وأولو الأمر منكم أبا ما توهلا وأبا لا لا وصلون إن كمتا نقوليتي أبا نقولي من ساي نقولك أن بني بيك باي بيك تون بني إنت تابنا واني إنت نقولي nkan meta ni akoko ni ilmu o akoko ni qiraa akoko ni eleke ni ilmu eleke ta ni famu eleke ni ikima ni jado lo be so nabi ti afa sallallahu alayhi wa sallam kuni ikra bismi rabbika alladhi khalaqa khalaqa al-insana min alaqin ikra wa rabbuka al-akram alladhi allama bil qalami allama al-insana ma lam ya'lam ya ba mo fe pe awon agboye kan ye to ye pe awon ara ta ti o lesin ga ma da gbo yin lo ikra lolohun wi ninu alqurani abi ikra bismi rabbika alladhi khalaq won si ni ndoko ko so kala na nipa to wa ya ninu alqurani na olohun wa ta nabi ni ummi yinan nabiyyi se ni to ba ja ummi yinan won le to so mo pe ikra ise ta wa pọ ka ni pe o mi yin na nabi nipa ta wa ja o mi yin na o ikra wani wa complex ga wani o se kiri o wa complex nje ale bi sa ko ju laye o lo rin awon aba o se sa ko gbogbo ni ara be sa ko se sa ko nbe e be be re eyan bi re lo wi o kan ti wi sin o wa na le wi ru e amọ lo wa lo ni kokọ wi amalu qurani o le produce aya kan be o se le sa ko koda wallahi tallahi tolo mo lo ko tallahi ni ma qurani be ismin lahi ni ma qurani o le tu ko ko se le sa ko eni ti so to ti je olohun obo to alhaqu oni kan nabi ti o pe ni ummi yina nabi yo ikra o kira koka nigba na ko ti si bairo ko ti si ben ko ti si kalam da ko kan si ko ti si en gaga ti o tu anabi o lo tu anabi o lo ni to sallallahu alaihi wasallam o ani ikra ni ko ti won ni ko ka ngba na ko la fe so sugbon kan da fe lo nbe o na ni pe
béèyàn bá gbéra rẹ̀ láàfà ẹgbẹ́ fún ẹgbẹ́ tíra abẹ́ kàkiri ẹ bá ń ká kàkiri ṣàánú wa. Rasulillah ni mẹ́rin kéréka bí kẹ́rẹ̀ wọ́n máa ta ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀sà ń sọ ẹ̀sà sí alukurani wọn abá kaba ka ẹsẹ̀ mẹ́ta yìí. Àwọn ni a ń ha kurani lórí òkè kurani wọn àlè ké bẹ́ẹ̀ bí fún ọ. Àṣírí ni wọ́n bẹ́ẹ̀ tẹ̀ mọ́. Ẹni tó bá wá ha gbogbo kurani lórí kò lè ṣe wá sí o. Torí kọ́ mọ̀túmọ̀ ẹ̀. Tọ́ bá dé ní ti dára ní ẹ̀yin ìyálò ló jẹ́. Mo ti sọ lánàá pé ẹ̀yin náà là á máa rí fẹ́ ọlọ́mọ́sàjà máa rí yé bá. Àwa ọmọ táà lójútì táà gbádùn yìí kìí sẹ́yìn o èmi àtàwọn yòókù mi táà lójútì táà gbádùn yìí. Àwa fẹ́ kún yín lé ẹ̀mọ́ àmọ́ àhábì àfẹ́ kún wọn lé tí ṣe yàtọ̀ bí ni o. Àwa fẹ́ kún àwọn yàdáadáa lé àwa mú ẹ̀kọ́ àsìkò epo pupa tí ò ṣe é dẹ̀kọ́. Ewu ẹni wọn gbé orí rẹ̀ tí wọn ò tí ì ṣe. Kínú kòkò tí ẹ bá. Ewu náà wà á fẹ́ yín. Kí ni àwọn àbáyọ ayára ajẹ́ mi? Ewu náà wà á fẹ́ yín. Àfẹ́ fún àdìyàn ní wa. Àwọ̀ àwọ̀dà ẹni débùtà lè fún ìyá àti wa tá a ṣe rẹ́ẹ̀sì síta gbé chike síbẹ̀. Àní gbé síbẹ̀ fáwọn ìyá. Àwọ̀ àmọ̀ oríta mi ẹ̀ sí tí mọ́tò lè ti lè kọ́ mu wọn àbọ̀padà. Àwọ̀ àgbóhùn ẹ̀wọ̀n síbẹ̀. Oúnjẹ ìyá ni ẹ̀wọ̀n àjẹ́. Oúnjẹ àwọn àyá. Láìsí omi. Wọ́n kún wá kàn yín lábùkún òkú ní fèmí síbẹ̀. Wọ́n lè kú òkú. Àbí ni wọ́n bá dákin ní ru ẹ́. Lọ́nà wá bò wọ́n mi. Wọ́n wá ní gbé síbẹ̀ lójú mọ́mọ́ ìyá tí olóhùn ọgbà rẹ̀. Wọ́n wá gbé síbẹ̀ láàrin òru. Wé kí ọjọ́ sàárẹ̀ àbí. Ẹyin ìyá ẹ dákun kú wọ́n dúró. Wọ́n ti wúlẹ̀. Wọ́n ti wúlẹ̀. Béèyàn bá ti dìyà jẹ ní kó wá jẹun lẹ́sìlẹ́sìn kò sí àmójúkò wọn. Kò sí àmójúkò wọn gbọ́dọ̀ fún àwọn ará. Àwọn àdá gba àwọn ìdá alábòjúkò. Náà ọlọ́run wa gbé àná Muhammad dé. Lọ́wọ́ ni ìṣẹ́ra kátírà yìí. Kéèyàn tó dá àfáà ọgbọ́dọ̀ lè kátírà. Wọ́n ní ti àfáà kọ̀ọ̀kan gbogbo ọgbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti gbogbo mo lè kà. Àmọ́tò á lọ pé ọ̀ṣun láì ní kinní kan ọ̀ṣun láì ní kinní kan àdísì yẹn àgbègbè ara rẹ̀ lọ́dọ̀ fún àti ìbínú court nígbà tí wọ́n débẹ̀ lọ́wọ́ á gbogbo ẹ̀ sórí. Ẹsí tí a mọ ẹni ọkà nípa òun làgọ́gọ́ káìlẹ́kà ẹlẹ́ẹ̀kejì ànábì wa mọ̀ pé kí lọ́lọ́run kọ tí ò lè kà kálámù ọlọ́run ní jìbìrì lù síléètì ọlọ́run ní kùránì. Ọlọ́run wá ju tún ọ̀rọ̀ bá nẹ́bí ànẹ́bí tí wàá lè ka ànẹ́bí wọn ń ṣàlàyé ànẹ́bí wọn ń ṣàlàyé. Ọlọ́run wá bọ́ ọmọ ànẹ́bí báyìí. Ipò wa ànẹ́bí ni dúró ní sùúrù. Kúrò ya Rasulallah rọ́bì sí ní ẹ̀rọ̀lùmọ̀n ẹlẹ́kejì. Bọ́ ọba lọ mí síra tó lọ káwó káírò tó lọ káwó là tó lọ ogun tó bá ní ká kọ lọ káíkò gbogbo bí ọba lọ kọ́ lọ kánù síbi kánù. Tọ́wá kéwùkan tọ́ọ̀bá nímọ̀ òkèrè òwúrò. Fọwọ́ jọ̀dọ̀ àbúdá òní ní ìgbà àdínà. Ọ̀tẹ́yìn náà rà máta. Ìrìn dìnà wàhálà òná òní ìyàdùnà èlè máa. Ìmọ̀ ni ẹlẹ́ẹ̀lẹ́ ènìyàn rí ló déyàn bá kà. Ìmọ̀lẹ́yà bí lò ó. Anábì tí kí àgọ́là ń bẹ fún. Lọ́lẹ́wọ́ sílẹ̀. Ó lo ọ̀rọ̀ kan tí wọ́n kọ́ kalẹ̀ tá a lè kà. Ó ní náòlà tí kì í bá a ṣe é pé. Náòlà tí kì í bá a ṣe pé. Yọ̀ wá padà di nǹkan tá a mú lọ́rùn èèyàn. Àbá ní kí àwọn obìnrin fún ọmọ òkúrú ìbalẹ̀ kọ̀ọ̀kan wọn. Ǹjọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni náòlà. Tí kì í bá a ṣe pé. Ẹlẹ́ẹ̀kejì ó tún ní lọ́ọ̀là tí kì í bá a ṣe pé. Wọ́n wàá mú lọ́rọ̀ yẹn ni. Àbá ní kí gbogbo mùsùlùmí ọmọ ọ̀ràn pákòkòrò tó kí gbogbo òun ọ̀ràn yẹn. Ṣé ẹ pé tí kì í bá a ṣe pé ní méjèèjì. Ẹ̀wá ni
Ìmọ̀lú ẹwà ní àgbọ̀dọ̀ máa kúnlẹ̀ kíyàn. Àdísì kan lọ pé àgbọ̀dọ̀ máa kúnlẹ̀ kíyàn. Ẹni tó ń bẹ̀ ní tí kì í bá ṣe pé wọ́n sọ́dọ̀ràn yàn. Nínú pé ní kì í bá ṣe pé kọ̀dá o. Bí kì í bá ṣe pé wọ́n sọ́dọ̀ràn yàn. A bá sọ pé kẹ́yìn obìnrin ọmọ forí balẹ̀ fọkùnrin. Àwọn obìnrin forí balẹ̀ fún abẹ́rẹ́ ṣe bẹ́ẹ̀ wọ́n ní pẹ́ẹ́rẹ́ àbí àdísì náà ló sì sọ bẹ́ẹ̀. Bí kì í bá ṣe pé wọ́n mú lọ́rùn àyàn àbá ní kí mùsùlùmí ọmọ jẹ pákó àwọn tí wọ́n á ní ká mọ́kúnlẹ̀ fún ìwọ̀n wa ń jẹ pákó. Ìnàmọ̀lẹ̀ ìmọ̀ ìdọ̀lọ́ yìí wà ìnàmọ̀ ànàmọ̀sí ìrọ̀lọ́mọ̀ bí. Ìmọ̀ ló sì kejì lẹ́yìn ìgbà tó bá lè kà kán tẹ́ ẹ bá nímọ̀ tí ò lè ta nǹkan ìmọ̀ rẹ̀ wúlò. Fọlọ́nba fún yàn nímọ̀ tí ọba lè ka nǹkan ìmárè wúlò. Kí ọ sọ̀rọ̀ kan wọ́n tún wá dá agbára síbi ọ̀rọ̀ rẹ̀ yóò ló ń kó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ti sọ náà ni o. Ọlá. Kí ọ sọ̀rọ̀ kan wọ́n wá dá agbára síbi ọ̀rọ̀ rẹ̀ yóò ló ń kó wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wo ni kéèyàn sọ pé ọba arí ni amọ ni ase ni awo ni alani apani ajini aseni amuni asekerekeni ọlọ́run tẹ́ ń ròyìn rẹ̀ yìí ṣé ọlọ́run a máa jí ni ìmọ̀ ní nǹkan fún yín o ṣé ọlọ́run a máa jí ni lẹ́yìn ìgbà tó ń ṣe màláìkà òun tó ń ṣe màláìkà àkájí. Ọlọ́run ló dá ní kọjọ́ pé òun jíyàn òun lòún wá ní alẹ́bí alẹ́kàlẹ̀ máa ń ta wọ́n àyàtà. Ẹ̀yin àbọ̀ gbàgbọ́ yé ọlọ́run kí pààyàn bá alẹ́bí alẹ́kàlẹ̀ máa ń ta òun lòún dá ikú wọ́n àyàtà òun lòún sì dá ààyè kọjọ́ pé èmi ni ẹ pààyàn èmi ni sì jíyàn. Níbi tọ́lá bá rọ̀ lòún pààyàn ọ̀ràn kú sẹ́ni. Níbi tọ́lá bá rọ̀ lòún jíyàn ọ̀ràn ìyè mi sẹ́ni. Màláìkà kẹ́mi yè Jìbìrìlù. Màláìkà kẹ́mi kú àsàrá ìlù. Màláìkà kẹ́lẹ̀ mí mínká ìlù. Màláìkà kẹ́mi ìsẹ̀mí ọ̀dọ̀lẹ̀ mí ọ̀dọ̀lẹ̀ ìsẹ̀mí. Màláìkà ìsẹ̀mí ni ìsìràbílù. Màláìkà mẹ́fà ní bẹ 1026 senses. Ọlọ́run ni ká wáyé mà ó di mélòó. Di méjì. Èèyàn sẹ̀sẹ̀ ń dà fáàmù tọ́ba wa lè tún tọ́ mà ní tuntun tó nítumọ̀. Ẹni tí ọ̀ ní mà tọ́mà nǹkan kà ọ́ wá rí message of Islam. Wọ́n kọ́ kí ní pé message of Islam. Wọ́n síbẹ̀ pé message of Islam. Òun ò ní mà. Sẹ́gbẹ́ tí ò ní máa ò ní máa ń tó mìn. Wọ́n wá rí wa ní a mẹ̀sàgé of Islam. Sẹ́gbẹ́ Luka. Message of Islam, mẹ̀sàgé of Islam, kílẹ̀ yàtọ̀. Kò sí o, nǹkan kan náà lọ́pàá. Àbí ilẹ̀ Yorùbá ló ti wá. Ó sì fi sí akọ ARISE. Wọ́n máa ń kán kà àmọ́ kò ní mọ. Tọ́ bá ní mà tó sì rí pé ìkọ́ ni wọ́n kọ́ yìí ìkọ́ fantasy ni kéèsì ṣéwájú ṣọ́ọ̀bù ẹnì kankan. Tọ́ bá rí ọgbọ́n gbọ́ pé àráìsì ọgbọ́n gbọ́ pé àríṣe. Àbí ẹni tó ní màrà newspaper wọ́n ní Sagari want to know FATE. Ẹni tó ní màrà newspaper ní Sagari want to know faith about Ògùnpá. Ní tí wọ́n kọ síbẹ̀ ní newspaper nígbà yẹn nígbà tó mi ya níbi ìṣẹ̀lẹ̀ ńbàdàn. Ẹni tí ò ní máa bá gbé ní mọ́gàjì ọmọ múra wọn ní Sàgàrí fẹ́ mọ bá pè. Ṣé ẹ máa bẹ̀rẹ̀ láàrin kéèyàn ní kankan àti kéèyàn ní mà. Òun náà sáka ni. Bẹ́ẹ̀ ni kéèyàn sọ pé mo lọ jọ́ yẹn ẹ̀sìn kan láì ní mà. Ìyẹn ni wọ́n pè ní dogmatism. Èèyàn lọ jọ ẹ̀sìn kan láì nímọ̀ ọ wà á ka tíra ọ wà á rí tẹnu tíra lọ́wọ́ máa sọ fún yàn pé a rí ẹgbàá wá yẹn kà láláìmọ̀túbẹ̀ láláìnímọ̀ nípa ẹ̀.
àbíkẹ́ ìwọ ní ma nípa ẹ̀ ìmọ̀ ló sì kejì lẹ́yìn náà nígbà tí ọlọ́run wá jẹ́ ká mọ̀ pé ìmọ̀ ń bẹ̀dán lọ́rẹ́sẹ̀ wá ní alámàlì ìzáná lọ́rẹ́ níbi arahman alahman alámàlì kùránì ìmọ̀kánì kùránì ló fi lo alámà nítorí alámà ìmọ̀kánì wọ́n wá fi yí ọ. Náà alákọ̀ọ́lì ìsáàdà nínú ìmọ̀ kùránì láti yọ ìṣẹ̀dá alámà òní bàyánà kùránì tó wá ní bàyánà wa kùránì kíké tẹ̀sírì nínú tẹ̀sírì ló ti wá mọ̀ bàyánà èyí sábàbù lòsò ọwọ́ awo suleiman náà ohun bàbá ẹ̀ ọwọ́ awo bàbá rẹ̀ pé bàbá rẹ̀ náà ó ní mímọ̀ ní anabi dáúdà bàbá rẹ̀ náà fún ní tíra àmọ́ àgbà àti grab nǹkan immediately bẹ́ẹ̀ àti lè sọ omi yìí di mílíkì láláì ní sàbàkàdàbà suleiman mà sẹ́ríkẹ́ màkàdúnù ìmọ̀ni bẹ́ẹ̀ àti lè sọ omi di mílíkì láláì ní sàbàkàdàbà wọ́n lọ ń sanra oníkọ́mà lọ jẹ́ mùsùlùmí tì kọ́mà lọ́wọ́ mú kínní kan tì kọ́mà lọ́wọ́ mú suleiman wá rí i pé èèyàn lè wúwo báyìí náà kò sì mọ̀ o kò ní ibi suleiman tì jẹ́ ẹ̀ máa wúwo kò sì mọ̀ o. Iná ló fi tẹ́sítì àwọn ọmọláyàká rẹ̀ nínú àtẹ̀sírì tẹ́ ẹ̀ máa ń tú tẹ̀sírì ẹ̀ máa sọ pé anabi suleiman sọ pé daniel gbàgbà abilikí wa ẹkọkùnrin ẹnìkan wa ní ìbìrìtì wa ní òun mú wa láàrin wákàtí kàbí láàrin ìṣẹ́jú díẹ̀ ó ló ti pẹ́ jù ìbìrìtì balẹ̀ tó ń gbọ́ ọwọ́ ní ẹnìkan tó nímọ̀ tọ́jú ẹrú wa ọwọ́ àgbẹ̀ ká anabi suleiman òdìjú òdìjú ọ̀yà bí ọba àtàwọn àgbẹ̀ anabi suleiman tó wá nímọ̀ jùlọ kì í ṣe pé anabi suleiman ò lè gbàgbà abilikí wa ọfẹ́ wo àwọn ènìyàn lọ́dọ̀ mi yà á mọ tẹ́sítì wọn o ọ fẹ́ wo ta ló ti ta ní ti ń lé mi bá tuntun ní ọba fẹ́ tú tẹ̀sírì ọ̀rọ̀ mi ẹnìkan tó tó àwọn tó ní màmí náà máa ń bẹ lábẹ́ àwọn anabi ọlọ kò lè ní mọ̀tò anabi suleiman náà. ẹ sọlá tó bọ sọlá ọ fẹ́ wo ta ló tó ní mà tó tó ń tẹ́ lé mi bọ̀ tó tó ń bọ̀ lẹ́yìn ọlọ́run wa kírun ìkíráhà suleiman ó kírun ilimu suleimana kí ló wó ní pápá amuna. suleimana wa kula atena ilima. wa ilima. ókìma wa ilima. ẹlẹ́ẹ̀kẹta onífàmù kò sí ti ń jẹ́ ìlíàmù táwọn àbá wa bá kẹta múra ni kò sí ti ń jẹ́ ìlíàmù ìyẹn lè pe alìjọ̀nù kájọ̀nù ọwọ́ akọ́yàn ní nǹkan ọ wà faster than kéèyàn ẹgbẹ́ ara wa ọkọ wa lọ ṣùgbọ́n owó àlárúbà lọ́sẹ̀ kéèyàn ká alukurani alukurani sọ fún wa pé kì í ṣe pé àlè rán mọ̀láìkà sí nǹkan máa wá jíṣẹ́ kẹ́ ẹ máa rí báyìí o ṣùgbọ́n bí ẹ bá kọ̀ tẹ́ lẹ́gbà fún lẹ́yìn ìgbà tó bá jíṣẹ́ tán á pa ogun yín rẹ̀ nígbà náà alukurani láti rán èèyàn bíi tí yín sí kì í ṣe pé àlè rán ànábì ọlọ́run kárán mọ̀láìkà sí yín a máa fẹ́ kó jẹ́yàn bẹ́ẹ̀ náà ni nǹkan tí ń jẹ́ fáb fọ́fà amúná suleimana awa fún suleimana ní fáb tó fi mọ̀ pé tó ń bá gbé tébù yìí kalẹ̀ tó ń bá wa fa ibi tó rò ti ń bọ̀ wá báyìí ẹ máa wọ ọwọ́ mi o tó wá fa kan ibi tó rò ti fẹ́ wọ̀ àmọ́ kò ní wọ̀ ńbẹ ọ wá dá a padà sí ibi tó rò ọ̀gbọ̀dọ̀ dé ọwọ́ mi ni ẹ máa wò ọwọ́ àpò àpàdà síbi tó òòrùn ti yọ ọwọ́ àdá àpàdà síbi tó òòrùn ti wọ̀ ọwọ́ àlọ́bi kàbí tó òòrùn ti ń bọ̀ ọmọ pé bẹ́ẹ̀ yẹn bá ṣe báwọn ni tọ́ba lójú àti rìn yíká báwọn ni tọ́ba wá gbé sórí tébù yìí tọ́ba gbé ẹsẹ̀ lé tébù òfò yìí òun náà ni wọ́n fi sínú bàálù tí wọ́n pè ń down trust fáàmù suleiman ni suleiman fò lójú ọ̀run bí ọba fò rí bàálù ò fáàmù nìyẹn kì í ṣe magic magic is something that you do that I too can do it wọn lè fún àbá ilé tí kì í yọ ṣúùtì nígbà tó wá jẹ pé aṣọ alápákó tó ń bọ̀ wọ̀.
Masi ti practice so many times. E ti le su ti ma aba so in se wa yin. Eh oh na be speed in the reaction physics ni. Physics reaction ni. Eh ibe oh ti mo ba ti se bayi se pe mo ti lo pulling force. Mo ba ti lo ba su ti o yo ko ni bi to wa. Yo ko sinu o ni. Yo ani o ti pa le ti mo yo su ti. Lo ba ri magician te won so alapa kukuru to si fo yan le ti yo su ti e pe ni. Kese kaka kese big deal. Ti o ba si ninu costume magician ko le se. Abe ni ba don lo ajanu direct pe o gba la ajanu ma soro. Baba wa lo famu. Ai le amu to ba lo to ba ma ke alhamdulillah. Amama di ko ka bale. Ajanu te ko on yo gbe son. O wa la ruba la bo gba. Wa la ni ajanu bo gba pada. Wọ́n lè wọnú wọ́n lè wà nínú ìjọba wa yìí ní bá àgbà tó tó kóyìí tí gbogbo owó dìde yọ wọ ṣòkòtò àǹkárá yọ wà gbàgbà gíní yọ wà jòkó ẹ ti mọ̀ pé ìlú amúnù. Ọmọ ìyálàyà kéwù. Ọmọ ìyálàyà kéwù. Ó lè lò mórí ìyàwó rẹ̀. Oníkọlọkọlọ tó lè mórí ìyàwó rẹ̀. Yóò sì wẹ̀wọ̀ àǹkárá yóò sì wọ níkà. Yọ àjẹnú ni ń bá ṣiṣẹ́ gbowó iṣẹ́ ẹni ìjọba àjẹnú gbowó iṣẹ́ nù. Wọ́n lè ní wọ́n ní wà sí lọ́gbà kó ní ọgbà onírin. Ó ti fẹ́ lọ wọ́n ti sàrí nẹ́ẹ̀tì ọkọ̀ àjẹnú ni wá lóòrè lórí. Owó mọ̀bẹ́ gbà lárúbà tò ní ìrìn ni. Ìyànà ẹja máa ń ní. Anábì náà máa ń rìn lòdì ẹja máa rìn lọ láti bí ọdọ gbà. Yóò kó báwọn jẹ mọ́. Wọ́n kọ́ wá ní dákẹ́ àwọn èèyàn ọmọ ìjà ìjọ̀nú ń tẹ̀lé wọn. Wọ́n lè máa bẹ pé túbú àná láàlá ìlàlá àlìyámọ́dún líla à. Àtẹ́bí ọ̀ránṣẹ́ ìlẹ̀ àmì ní méjì. Àwọn bàbá wa ń jọ̀hún tó bá máa kí ó. Wọ́n ní àwọn kankan tí a máa fi tán tí a máa fi rọ́ ìyàn. Wọ́n fi rọ̀ ọ́ kọ́ bá a rọ̀ wá lè kí ó. Wọ́n ní ẹ̀ha kòkò máa lọ há jẹ. Wọ́n fẹ́ kí ẹ̀kọ́ ṣòfò wọn fi ọmọ wàá lè ké ní ẹ bá ti wàá rẹ omi ọlọ́ọ̀lẹ́ máa ha kòkò jẹ wọn ní ìdí amúnú ọ̀pọ̀lọpọ̀ wa jẹ wọn ní ìdí amúnú ìwọ náà bá jẹ ìdí amúnú fún ìdílọ́lẹ́ ké. Ọ̀yà ọ̀lọ̀ olú ọmọ sísè. Ìdí amúnú wa wé sí i. Ọ̀wọ́ náà wàá múra sí kéwù náà pé òkú ti jẹ ìdí amúnú ké ń sọ ì àfẹ́ ìtàn èèyàn wọn máa rọ èèyàn ni àgbàlagbà ṣubú máa jòkó pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ìgbà táwọn bàbá mi ń lọ wọn wá kọsẹ̀ wọn kàn rárá sùn bí wọn ti describe bàbá mi ṣubú nù ìyẹn bọ́ ọ̀rọ̀ pé bàbá mi ṣubú ọ̀rọ̀kọ̀rọ̀ nù ńgbà wọn ń lọ òyì kọ́ wọn wá jòkó pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá bàbá yẹn ẹ wà wá tó jòkó yẹn tó ṣubú yẹn ìfáàmù ọlọ́run fi ànábì àná mahama sí àpèjúwe ìmọ̀ ó ní kúlù ọ̀pẹ sídi ní ẹ̀rìnà ẹ̀rí pé ìmọ̀ wà nù àfáàmù wọ̀nyí onímọ̀ ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ ní fáàmù kó wọn gbé ní ti ń dùn wọn lọ́kàn wá bá ọkọ wa mà ju ní ti wọn ń sọ lọ kọ wá fi tọ́ wọn sọ́nà ní ń jẹ́ fáàmù sáàfáà ni ọ́ ǹjẹ́ ti ẹ̀ màá tó ẹni tí ń sọ̀rọ̀ níwájú rẹ náà ló ti mú fóònù ọmọ àwọn ọba ẹ òun àárò pé báyọ̀ ń sìn kankan ni òun gọ́gù ìyẹn lòun ní fún ọwá ń gọ́gù fún. Ó ti mọ̀ pé ìṣọ́ alágbèlógún fún wa ọwọ́ arántí rẹ ọ yẹ kó o ti ní fáàmù pé gbogbo ojú bá ń ṣèyàn wọ́n mọ̀ pé ẹni tó súnmọ́ ọlọ́run làbá àwọn gbọ́dọ̀ lọ́ọ́ bí ni at least ọ yẹ kó wa ní fáàmù nípa rẹ bí o ti ti ń dọ́dọ̀ rẹ ti sọ pé òun ní fún jẹ́ wò àbí wọn jẹ ti ń ta lọrin náà ẹnì káà fi owó hàn mí lọrin oníwọn tà lọba ọba lílé ní lọrin láti tó ń ta bá lọrin láti tó ń ta bá lọrin lọra ambiclos lọra vitamin c lọra tetracycline tẹ ma gbogbo tàbá nílò fún ó sì lo owó san ọba ní àwòrán ti san àmọ lẹkọọ ọba ìgbà kọfà ni ọfà náà lòun ni ọmọ tí ń tọpa.
loko lorin ti ese lorin ata ama leyan so afa godo mo nipa awon kan won yin ba nabi suleiman na ti ma o ba ti pe eleyi ifo ni ni irawole to ba wa ja inurun ni o ti ja nigba to run mu yo ti wa active ko wa gbo ko ko mo se ko fi para me ba jara won le ni daji ko le si se ko bo jara won le ran le ko le si se ko pa mu tin be nbe na baba mo na suleiman na olorun fi awon olorun nkan ni abi kani farm le na olorun wa tun fi lukumanu sapejuwe nta ba godo ninu na wala koda taina lukuman li hikima le na wa fun lukman ni hikima ezen ja hikima ni pe ko le pe isoro ni ku o fun be ni pe ko ti en ni Emo le lukman ti le hikima ina gbani wala koda ataina lukumana li hikima ani shukurili wa man ya shukuru fa inna ma ya shukuru ala nafsi so bi to le hikima ya so de ibi le lukman ti le hikima eden ja hikima eden ja hikima ona ni pe kama pe eni mi lo wole wa yi bo si se wole wa o tambi nigba ta re n to bi tan tambi en to bi nigba ta re n to bi tan tambi en to bi a wa to en to bi lo da nabi adam isalatu wassalam alayhi salatu wassalam eh eyan afa ise n be lowo yin a wa to dodo nabi adam olorun ti so fun wa pe a ti wa ladodo nabi adam pe ohun ni saka ba ni adam adam lati jade leyin gba won wa lo fun wa pe alastu bi rabbikum gbogbo wa ni bala sayidina abi be ko ni o mo ko gbogbo adin be lodo nabi adam ti pe so ka wa to wa tanio lati gba na disin tani wo lati gba na disin lo mara re je mi na ni lo emi ti se yin ma bi proud ẹlòmíì ti jẹ èmi gidi rí tí wàá jẹ èmi lásán ẹlòmíì ti jẹ èmi lásán rí tí wàá jẹ èmi gidi ọlọrun náà ń fún lukumanu ní hikima tí ó máa bó ti jẹ tí ó sì lè kọrẹtì tí ń bá ń ṣe é nísìnyí gẹẹsì tí ó tún máa ṣe lọla ìbọn ọlọrun ti dá mẹsìn ìbọn ọlọrun ti dá anatomy àti àwọn ọ̀pọ̀lọpọ̀ science subject ti ń bẹ hikima ọlọrun fi gbé kalẹ̀ ọlọrun wa dá àwa àfa pé ká jẹ ẹni tí ó ní mẹrẹẹrin yìí yóò ní mà yóò lè tó àbí kò lè kàwé yóò ní fáàmù yóò sì ní kímọ bẹ́ẹ̀ yẹn bá ti ní ìyẹn ti dàáfà ẹ ọ̀tọ̀ náà nìyẹn máa wá lọ kọ́ lè tó òun náà ní kẹ́ráà kéèyàn ké ìgbà tí anabi fẹ́ dá akọ́kọ́ra rẹ̀ ọlọ́run tó pọ́sẹ̀ pé wọ́n anabi lóṣooru jẹ́ ọmọ ìgbà tó yìí fún ọ ọlọ́run ọ̀sọ́ pé anabi lóṣooru kún ọmọ fún un nímọ̀ anabi òkú mẹ́ta ọmọ ti ń ṣẹlẹ̀ ní china ó ní ẹwà ìmọ̀ wà láwùká náà sin tí ọba máa ń tọ́wọ́ àńbẹ̀ kọ́sà ní sọ bẹ́ẹ̀ anabi ọmọ ti kò dé mísírà rí ó ní kan ọlọ mísírà wọ́n gba nǹkan bá wọn káwọn ẹgbọn sẹdina ali kìnìún àwọn ń pè jáfà fún ọ kọ lọ bẹ bẹẹ lọ sọ nípa abirisinia bẹẹ lọ sọ nípa àwọn àlùkọ kan anabi òde bẹ ìmánú sallallahu alayhi wa sallam ikima la anabi fi ń jagun tí gbogbo yẹn fi wá kọgbọn abúlé láti jagun kò sí ogun tó serious nílé kí islam ó tó dé islam lọ bẹ́ẹ̀ ni fáàmù anabi ló fi gbé kúránì kalẹ̀ wọ́n wá láàfá abẹ́lé ìṣọ̀rọ̀ ọgbàgbọ́ abẹ́lé ìṣọ̀rọ̀ ọgbàgbọ́ afá kábù ibnu jas ọ̀sọ̀ bẹ́ẹ̀ pé kínní ṣùgbọ́n tá a bá wọ nǹkan tí abdullahi ibnu sọ́ọ̀hì sọ ọ yàtọ̀ sí tiẹ̀ lóòótọ́ àmọ́ a lè fara mọ́ ti abdullahi ibnu sọ́ọ̀hì argument nìyẹn
argument ni kini ma re lori e kini olorun sa ti soro kini kini ma re nbe olorun ya ya lezina amanu ko to expect pa jiyan ma en ti ba ti sala zina amanu ko fira re le en ti ba la zina amanu ko ja la zina amanu o wa je muslimi en to wa ni imani o wa wo mo olorun iyan ni imani o wa wo mo olorun pe pada wa ni islam o wa ko fun pe o ni qur'ani ni olorun ni o ni ma ni o ni o ni o la ko ni olorun ni o ni ah taqullaha aqqa tuqa te beru olorun ni opin bi beru ke wa lo to wa da pada se si pe wala ta kunna illa wa muslimun beru olorun ni ogogo ni beru o wa de kada wale wala ni be mo ni be o wa de fa yan wale wala taqullaha aqqan taqullaha maridim aqqan lo ti abai ba wa lodo mi to ba ni o ri o da ni ah e ma binu abi aqqan lo o binu da ko gbogbo mo laudu e won ga so pe aba abibu ori yin oda ori yin oda jogere ori yin oda ori yin oda ori yin kan ti pon ka si be se o bi omo ju mi o de ni o a le lu ka won mo ni e bi ru ka won mo wi o ko na mi le yan se o ko mo le ri won da kọ́lá gbogbo àwọn àdúgbò tó wáyé àwọn àdúgbò orí ọ̀dà ló ń jẹ́ àbí àwọn tí wọ́n bá pariwo sọ tákùnlá akọ̀ túkọ̀tì àwọn ni wàlẹ̀ àtàmú tó nà wàlẹ̀ ìlà wà hàngùn mùsùlùmí ó mìíràn pé akọ̀ túkọ̀tì mọ́mì nínú wàlẹ̀ àtàmú tó nà bẹ́ẹ̀ bá di mọ́mì nítan àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ tí islam ò ní sẹ́sẹ́ fún yàmá wàlẹ̀ àtàmú tó nà ọ̀gbọ́dọ̀ wà jẹ́ mọ́mì ní illa wa hantum muslimin abi ko to ma se muslimi e se bo ti ye yi ba o wa lo matira ala na so ko lam yakun lil ladina kafaru lam yakun lil ladina kafaru kilo de ni min a min kitabi aw jan katira o to ani kafaru ni lazina kafaru min alil kitab le ba jan katira wa yo ze wa so ba yo ba yo ba ro pe kafaru kefiri ni pe kì í sàwọn oníwà mùsùlùmí. ọ̀nà ó ṣèrè kiri. ẹ̀yin àfa ẹ̀dọ́ fi lọlẹ̀ jù láyé òun ni kefiri makama ṣàlẹ̀ lọ́jọ́sí islam ẹ̀ wà á padà sí kefiri wọn à ní kefiri là á fi ṣe nǹkan ṣé èèyàn máa wá fara ẹ̀ wálẹ̀ ni ọ̀ sà lábàárà rẹ̀ láti fi ṣe nǹkan kèfèrè kọ́ láàbí se nǹkan o islam láàbí se nǹkan tó ń pè islam ga imani ga ju islam lọ nzani ga ju imani lọ káàdì wòlíì ọ ga ju kájẹ nzani lọ káàdì arúgbó ga ju káàdì wòlíì lọ káàdì alùláì ga ju arúgbó lọ. gbogbo dẹ́ máa tá a máa ń pè ara dẹ́ máa ń pè mí dẹ́ máa ń pè gbogbo àwọn àgbàlagbà mi wọ́n lè mọ́tò bẹ́ẹ̀ ẹ sá pé wọ́n ní mùsùlùmí ní mùsùlùmí ni wọ́n aláàjì ni wọ́n bishop ibrahim babu ibrahim ni alhaji ibrahim iyans anna alhaji ibrahim iyans àwọn ọmọ wọn àwọn sẹẹdì àdínníjọ ọmọ wọn sẹẹdì hasan zizi sẹẹdì ahmed cham sẹẹdì hasan dam tí a bá bẹ pé wọn wọn ni sẹyid ibrahim iyans wọn yìí pé wọn sẹwù àwọn làwọn pé wọn sẹwù ọtá àní wọn rí àwọn ni sẹyid ibrahim iyans bẹ́ẹ̀ yẹn bá máa ti ń jẹ́ sẹwù kò ní fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ha kò ní fẹ́ jẹ́ bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́dọ̀ lọ ẹ̀ẹ̀kan ni mo dọ́dọ̀ ọba lọ́rin rí ẹ̀ẹ́mẹ́jì asàbùlà ẹ̀ẹ́hùn ẹ̀ẹ́kan ọmọọba ni mí kì í ṣe pé báyà mo yé tiwọn ọlọ́run ọkọ mímọ́ kí n máa lọ́bẹ̀ ẹ̀ẹ́kan mo dọ́dọ̀ ọba lọ́rin rí mo dúpẹ́ bọ́lọ́ ẹ̀ẹ́kan mo dé police station rí sẹ́yìn pé ọlọ́run sọ orúkọ púpọ̀ àti mo lọ kíyàn àti wọn wá kí mi ẹ̀ ẹ̀ débẹ̀
ẹ̀kánà ìjẹ́ mọ́ àrọ́dọ̀ ọba àlọ́rin ni mo tó wá ma ń tọ́lọ́run máa sọ nígbà tó ba àlọ́rin jòkó ọba wá sọ̀rọ̀ kan ẹ̀kánà mo dé kọ́ọ̀tù rí ojú mẹ́ta ẹ̀kan mọ́ lọ wòran kọ́ọ̀tù rí wọ́n rí ìmọ̀ nǹkan táwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ bá ní mọ́tẹ́ẹ̀fẹ́ lọ wọ́n lọ wòran kọ́ọ̀tù rí bákan náà mẹ́tẹ̀ẹ̀ta rí lójú yìí nígbà tá a dọ́dọ̀ ọba ń tọ́yà mí lẹ́nu ni pé ọba wá sọ̀rọ̀ ọba ní ẹ̀yin ara ilé alọ́ba oyè tẹ wá wá mo fún yín sí ẹ̀nà bó ti ṣe ọjọ́ lójú àwọn ará ilé alọ́ba ń tọ́jọ́ náà wọ́n fi wọ́n ní ṣéé ọba jọ ṣéé ìbá wọn tí a bá láàárọ̀ ni wọ́n sọ̀rọ̀ bá wọn. Kùránì ni níjọ́ tí mọ̀láyíkà jìbìrìlù wọlé tọ́lọ́n fẹ́ lọ pàdé ànábì lójú rẹ̀ kùránì dá pọ̀ tọ́lọ́n fẹ́ lọ pàdé àwọn ànábì lójú rẹ̀ ìyàwó ànábì lójú ọwọ́ afọ mẹ́nu ọ̀nà báyìí mọ̀láyíkà wà báyìí ànábì wà báyìí lórí ọwọ́ afọ mẹ́nu ọ̀nà ọwọ́ afẹ́ máa lọ ó ní ọjọ́ ìjàgbọ́n afẹ́ kọ́ jẹ àbáyé kùránì máa parọ́ ni ó lọ́wọ́ ọ̀jẹ́ kí ló dé òbí jẹun torí pé kò lára spirit ni àbí bẹ́ẹ̀ kọ́ ànábì ẹnìkan bá ti kú sọ lára mọ́ ẹnìkan bá kú tọba ní tọba fún olómi ṣé yọ gbà tọba fún olómi ṣé yọ gbà tẹ bá da iyẹ̀pẹ̀ sí ṣé yọ bà àbí kò ní bá a mọ́ ànábì yíṣà ti kú ìwé ìdàrúbọ̀ ànábì yíṣà ti kú jìbìrìlù wa wá ọ̀dọ̀ ànábì ibrahim ọwọ́ àjọgbọ́n jẹun kọjọ ọwọ́ abẹ́ máa lọ ọwọ́ ló ń fẹ́ bá nẹ́bí ibrahim nírò wípé yóò bímọ ìyàwó rẹ̀ wá lo ọkọ rẹ̀ òun náà bá ṣe bíi pé ọwọ́ àwọn àjọ ọba lọ ni kí ló ń. Àlìlù wàhálà àdúṣùrù wàhálà bàálì ṣe àǹkẹ̀bìrà ìnà àdára làṣẹ ìhùnmí àdìhì ìnà àṣà làṣẹ. Àdó ibrahim ní sẹ́wù eléyìí sẹ́wù ni o ọba yẹn gbà máa sọ̀rọ̀ àgbẹ̀ ìta ọ̀sọ́gbọ́n ọlọ́run jẹun mọ́ ẹ lọ àmọ́ ẹgbẹ́ bímọ òdìdí sẹ́wù ẹgbẹ́ ẹni tá a rẹ̀ ń dẹ̀ láàrẹ̀ tó dàgbà tó ti rúgbó tí ò lè sọ̀rọ̀ dáadáa máa ti sọ̀rọ̀ ìjọba wa bàálù lọ́rin iná ní sẹ́wù ẹni ṣe ni wọn bá ka kùrá ni ẹ dábẹ̀ bá ń ṣe sẹ́wù abẹ́fẹ́kun ọmọ sọ̀rọ̀ dáadáa ni ẹkún ṣe sẹ́wù papun 1 million now bàbá wa sẹ́wù nù ni ẹni tí ọba ń fẹ́ kóun onímọ̀ fún ọjà àbá akọ́kọ́ ọbẹ̀ òun ni pé kò ní kò lè kà kò lè mà kò lè gbàgbọ́ yé kọ́ wa lè túmọ̀ tí ò ní lọ dàrẹ́tẹ̀ sáfà kankan tí ó gbẹ́gbẹ́ pé ìmọ̀ ni ó fi sọ ikima rẹ̀ ni ó fi sọ fáàmù rẹ̀ ni ó fi sọ gbogbo mẹ́rẹ̀ẹ̀rin lọ́lọ́run sọ pé òun fáwọn ànábì kọ̀ọ̀kan ló pé sí wọn láà wọ́n kọ́ wa lè ké pé nǹkan mẹ́fà lọ́lọ́run fáwọn ànábì ọlọ́run mẹ́rin mo ti kà nísìnyí ẹlẹ́ẹ̀karùn-ún ni pé ọlọ́run fún wa ní ìṣòro tẹ́ ma dọ́gba ọlọ́run kọ́wọ́ láànábì ibrahim kọ́wọ́ láànábì yínúṣà kọ́wọ́ láànábì kìnìkà kò sí tí ò ní ìṣòro nù wọn ìṣòro ní a máa fi ń jẹ́ òtítì ọlọ́run ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni pé ọlọ́run wa fún wa ní pé òun ti yọ́nu sí wọn láláì ní sábúrú kankan kò sí ànábì kankan tẹ́nu ẹnìkan gbà pé ọwọ́ ni kò sí ànábì kódà bó ti wù kó ṣe tó ẹnu ẹnìkan kan gbà ànábì ìdúró páyàn àti sọ pé ọwọ́ ni ànábì ìdúró pọkàn ojú omi jẹ́ àti sọ pé ọwọ́ ni ànábì musa fọyàn létí oṣù kú àti sọ pé ọwọ́ ni tòun ti ní adúléyà ní ìyàwó ọ̀rọ̀ bọ́lá láì ṣe pé sẹ̀rí àbí ní ọgbà òun ọ ṣẹlẹ̀ láàrin àwọn ànábì méjèèjì àní sọ pé ọwọ́ náà torí pé fún ọwọ́ náà ti kú lọ́rọ̀ ẹ̀yin àfa ẹ má wàá padà lọ sẹ́yìn mọ́ ẹ má dìgbò fèrí ẹ má tíráì láti gòkè sí i kẹ́ ẹ má tíráì láti gòkè sí i ǹjẹ́ ń bá ń ṣe wá
ti a ba ni ka lo le mu atele wa aya wa ti a ba ni ka lo le mu ori esin wa ti a ba ni ka jodi ndi ori malu ti a ba ni ka se gbo won powe ni kene mo wi won powe ni ikiman wa na wa bi ma kene kan se ododo abe egbe re afa ni ke se baba lawo o wa ni o ma tele wa aya wa o ti ni mo pe ki se pe aya to to ni so ika melo la aya ni ah o ra aya ni ika melo la aya ni 5 endo ba ra aya ni ko wi o 5 ni marun ta loro wa aya ri ko na o mere eso o la tan pa gba do meta ika merin la aya ni wọ́n ń pò wọ́n ní pé lọ́ọ́ má tẹ̀lé wá àyá wa lọ́ sera rẹ bí ọ̀bọ bọ́ọ̀bá ni dúpẹ́ lórí ìtọ́lọ́run ṣe fún ọ lórí ẹni máa dáre pọ̀ ní ká márùn lọ́ọ́kẹ́kẹ́ dànù ń bẹ̀ lọ́ọ́kẹ́kẹ́ dànù ń bẹ̀ ẹ̀yà máa wá lè lówó náà lọ sún orí màálù kọ́ lọ́ọ́ gbé orí màálù díndín kò sí màá pé ń tẹ̀lé láyé ọmọ ọgbẹ́ ìwọ́gbọ́ bá lẹ̀ àbọ́ gbèsè pé òun ló wà òní sùúrù ikima ni wọn ń lò fún yín bóò ní ẹsẹ fẹsẹ wọn pé ọkọ jọ kùránì tí báyìí wọn dọwọn ò ní mà ọ̀nà owó lọ́gbàjọ́ ọ̀nà owó iná lọ́gbàjọ́ kí ni ń jẹ́ ọfọ̀ táàmà ìmọ̀nìyẹn bóò wọn ṣe tu táàmà kí ni ń jẹ́ àlùkùránì bọ́ wọn ṣe tuta mà ẹ̀yin àwọn ẹ̀dá kun ní ti ń jẹ́ àfa ní abánita ní àfa ilẹ̀ tó ní àwọn nǹkan tí mo kàkà lè àwọn nǹkan tẹ́ ẹ gbọ́ ní mo kàkà lè àwọn àfa mi tẹ bá bọ́dọ̀ rẹ tẹ bá kú ọmọ kí ó ké ó kírun jákè ẹ̀sìn gbọ́n tó ké nígbà tí wọ́n tún tẹ̀ sírì ẹ̀gbọ́n tó ké tó tú nígbà tí wọ́n tún gbé ọ̀rọ̀ wa ó tó fi kí mọ̀ tu nígbà tí sòwò tó bá yẹn ó tó ní fáàmù èyàn dákun ọbi síbi sí lẹnu wa bá ọwá ni ẹ kọkọ yọ síbi náà tó sì máa ń tún wọn sí àfàgọ òun ò sì máa tún wọn sí ọwá lọ ní gbogbo ọwá fi sọmọ lórí ọwá ń ṣe táyé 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 àìpẹ́kú kíkọ́ bá ní àyípadà láti wọn ṣe ìyẹn wà ní kò sí ìhù bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá dákú tọ́mọ kékeré bá dákú àgbàlagbà lọ dákú ni tọ́ba ti wọ ẹyìn ẹ̀yìn tẹ bá fi síbi sí lẹ́nu kọ́mọ bá mọ ẹyìn rí ara rẹ kọ́mọ bá ba ẹyìn ara rẹ jẹ́ ní kí n ṣe pé ìdàgbẹ́ kọ́mọ gé àwọn jẹ lẹ́bi fi síbi sí lẹ́nu kì í ṣe pọ́ dáa ká fi síbi sí lẹ́nu tẹ bá wá gbé lọ́dọ̀ àfa nítorí ká àfa ọ̀kọ́kọ́ sí ni pé yóò mu omi tí ò ní yóò tí ò ní lè eléòótọ́ omi kékeré tí ò ní lè tọ́jọ́ pé yọ wá fẹ tẹ ibi rẹ yọ tẹ tó fi jẹ pé eyín wọn ara sí díẹ yọ kankan omi òun sí yọ wá rántí ọlọrun pé ọlọrun sọ pé ẹ rí oyin omi ayò tó ti yé bá wọn ekimọnu ẹ rí omi ayò kí lẹ kó kọ rẹ rí abdulrasaq ẹ rí tó ní nà tọba ti lè dáhùn o ti wá sáyé padà nù ikima nìyẹn àmì ẹ̀dá gbọ́ wá sí ha àìmọ̀ kúkú gbọ́ ọ̀gá kó tó wí táyé ti kú ajá ń lé ọ̀hún kéyà sí. Kò sí kò sí ṣe kò tó parí ẹ̀. Ṣé ẹ bá ha ń kọ́ ẹ máa sáré àti ọ́sì láyé àkíní iná kàlẹ́ ẹ̀ ló sẹ́ ajá òdúró ìwé òdúró ajá sì lè sáré jù ọ lọ yàtí ọ̀rọ̀ ajá ẹ mọ́tọ́ ajá ni kọ́ yí àdìgbò lu kí bá jábá ti ṣe kiri lẹ́sẹ̀ wọn náà ṣe báyìí sí padà yóò dúró ni bọ́ bá fi lè kọ́jú padà sájà ajá ó dúró ògùn ajá nù ikimọ̀ nù kò sí yàtí kan bá já kọ́ yí àdìgbò lu kí bá bá ti ṣe yóò dúró ni. wèrè láfíkpàdé wèrè. wèrè láfíkpàdé wèrè ògùn tajá nù inú ọ̀rọ̀ sọ pé olúwe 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 ẹ̀yin olúkòmọ́gbè ògègèrè kẹgbá ògègèrè káwó inú ọ̀sà ọ̀gbọ̀n ọ̀sà ni
tó bá ti rí pé inú rọ inú mẹ́ta náà ni inú mẹ́ta ni bọ́ bá ti wá rí pé wọ́n bá wọn first thing ni pé kọ́kọ́ jòkólẹ̀ inú èrò èèyàn lórí ìgbó bí bá wọn lórí ìgbó jòkó ni bọ́ bá ti jòkó wá jòkó straight mú omi kọ́bẹ̀ tó dájú pọ́ọ̀bù yìí kọ́mọ á mú díẹ̀ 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 tọ́ba wa mú tán tí rọrùn ò dínkù wa mú mílíkì fi sí i kọ́mọ á tún mú díẹ̀ díẹ̀ ògùn ẹlẹ́ẹ̀kejì ni o tọ́ba tó mú tí ò dínkù kí tó ṣe yìí nù wa bu oyin sí i ó rí i pé ó sọ ọ̀kan nu mẹ́tẹ̀ẹ̀ta ní ọ̀jẹ̀. Àwọn ọlọ́wọ́ jẹ́ bẹ́ẹ̀ nùtà àwọn ọmọge Adélébọ̀ obìnrin ni mẹ́tẹ̀ẹ̀ta yóò ràn o. Ikimanu Dinja Akwanu ṣé ti yé ilé àwọn àwọn ọmọge Adélébọ̀ obìnrin. Àwọn obìnrin tọ́jẹ́ pé ó ti ṣe nǹkan tí ó ṣe tán kò expect ẹ̀ inú wa rún èyí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń lè ràn. Àwọn ọlọ́wọ́ jẹ́ ọmọge Adélébọ̀ obìnrin ni ìtọ́ràn Panadol kó tó wá jẹ́ Ezra. Orí wọn yìí ṣe Panadol Extra tọba wa ní ọ́sà wọn lò. Ṣé ti yẹ ọ́nà ọ̀hún? Ikima nìyẹn kì í ṣe dókítà lọ́mà àáfàá ló gbọdọ̀ mọ́ kì í ṣe hàn tún nìkan làbá wa limited sí. Àbá gbọdọ̀ kọ́bà gbogbo volume of life. Bẹ́ẹ̀ yàrá yà wò rí ọ̀dọ̀ àbá rẹ̀ kún gbé wá. Bẹ́ẹ̀ ń gbé rẹ̀ wá wádà àwọn bàbá wa àwa sì rí ibi àti ń tìrìtì wọn. Àwọn arìnrìn àti ń tìrìtì wọn. Kí ló gun rèrè? Àbá. Àkọ́ àrùnkùn la. Kí ló gun rèrè? Àwa náà lọ sọ. Ẹ̀yin náà mọ̀. Ẹ gbàgbọ́ ló gun rèrè ogun ọmọdé ni. Ẹ ẹ̀ máa ogun rèrè sùúrù ni. Tọ́ba ti dé ní wó bọ̀ ọ́, wọn náà máa wò bọ̀ bí rẹ̀. Tí bá tún rẹ́ni, wọn náà máa rẹ́ni. Yọ fẹ́ràn rẹ kò sí tó ní èlò tí ò ní èlò. Ṣé ti yé bá hàn? Wọ́n bá ti dé tọ́pọ̀ lásọ, àbá ọlọ́run ìwọ náà fà á lásọ, wèrè ànábì. Ètò ìdílé wèrè inú o, àmọ́ igbó ara ní ẹ máa nà á, ebèrè lẹ́fẹ́ nà lára wèrè. Tọ́ bá ti fẹ́ràn rẹ, nítorí pé àwa ìjẹ̀nu tí wọ́n ṣẹ́ẹ̀tì orí rẹ̀ rọ́ọ̀gì yẹn, tí wọ́n yọ mẹ́mórí ká àdúgbò mẹ́ o. Àwọn àdìjẹ̀nù wọn fẹ́ràn yẹn tó bá ti wá ní wọn fẹ́ràn ẹni ọ̀rẹ́ àwọn wọn kò lọ́dọ̀ rẹ̀ torí wọ́n máa ń jowú gan wọn fi ọ lẹ̀ tó o lè retreat. Ogun rere ni àmọ́ pátí ẹbí lẹ́ẹ̀ dé inú àdìjẹ̀nù ọmọ dòsí ni ó gbé dáwò dánwò wọ́n bá ti bẹ̀rẹ̀ wọ́n náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ó di tí ó lówó ọ̀bẹ́rẹ́ nìkan kan àbúwọ́. Nítorí bẹ́ẹ̀ ẹ̀yin àfẹ́ dákun ẹ má lọ sọ́nà àbítọ́ sọnù ọ̀nà àbítọ́ straight ni ẹ lọ ṣùgbọ́n àná rọ̀ bíkà. Rọ́bìlì ẹ̀dí bọ́jà máa yà sí fún wọ́n sọ̀rọ̀ àwọn mùsùlùmí alhamdulilá rọ̀bìlì àlámì. Àṣírí sálámẹ́ aláàlẹ́ àlíṣà sálámẹ́ aláàbí dárí sálámẹ́ aláàlẹ́ ilé aláàbá.